Ológundudu kí yín ẹ kú ojúmọ́ mọ́ ẹ kú ojúmọ́ mọ́ gbogbo ọmọ Odùduwà tí ń bẹ lórílẹ̀ àgbáyé pátápátá ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣe gbà ń dùn. Mo dé o Ológundudu ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀ erin lákàtàbúdé mo fẹ́ mọ wíbóró ń bótò mo fẹ́ mọ wíbóró ń bótò mo fẹ́ mọ wíbóró ń bótò gudugudu ọjà lulẹ̀ bí ẹ̀rù. Àràdé tí jámọ́láyà ọkùnrin jìnnìjìnnì tí mú ni bí ojo ọ̀kan ṣoṣo ọmọ líle tó du àbí ọkọ̀ sójà ọkọ̀ òṣèlú arélumọ bí owú akọ̀mọ́fọ̀rọ̀ ìjà bí ní ẹni à ń lébọ̀ lẹ́yìn tí ń lára wájú Ológundudu dé ọ̀dà jìnnìjìnnì bó máa lejò. Gbogbo ọmọ Ìwó ti gbógun wọ́n ti gbógun ti Olúwo ọ̀fì Ìwó àwọn ọmọ Ìwó ti bínú tán pátápátá wọ́n ní kó bá wọn mọ̀ ọ́n lọ wọn ò fóní jìbìtì láàfin ọba wọ́n ní kó kúrò níjọba kó mọ̀ ọ́n lọ. Dùgbẹ̀dùgbẹ̀ tí mi lókè yìí ò gbọ́dọ̀ jábọ́ tó bá fi lè jábọ́ yóò di wàhálà. Alhaji Shehu tó lòun lọ mú Rashidi wálé wá jọba ẹ ṣe béèrè lọ́wọ́ rẹ̀ báwo lòun ṣe jẹ́ báwo ló ṣe jẹ́ nílùú Ìwó sáfọbàjẹ́ ni sáwọn ìlú ló ní kó lọ mú Rashidi wá jọba ni àṣẹ wo ló ní ipò wo lòun wà tó fi jóun ló lọ mú Rashidi wá jọba aláyọjú náà lòun gan èwo ni tìkọ́kọ́rẹ́ eléyìí ò dùn lẹ́nu Ìjẹ̀ṣà báwo ni wọ́n ṣe pín ajá tó kan lè mọ́mù. Shehu tó mú Rashidi wálé wá jọba ara wọn náà ló bàrán Yorùbá jẹ́ kí ni ti ìmáàmù láti lọ mẹ́nìkan wálé kó wá jọba òun gan ló yẹ kẹ́yìn ọmọ ìlú ó kọjú ìjà sí níbi káfíníjọba kí ló kan tiẹ̀ níbẹ̀. Ọba òkè tó fẹ́ fi wọ́n ṣẹlẹ́yà àtòun àti Rashidi ọmọ rẹ̀ Ọlọ́run tó fẹ́ tú àṣírí wọn ni ò jẹ́ kí Rashidi Olúwo kó gba ti àfáà mọ́ nígbà tó ti jọba àfọ̀bàjẹ́ ń bẹ níwò wọn ránṣẹ́ sẹ́nìkan kó wá jọba àbòsí òun rìkísí ńlọ kan àfáà lábùkù. Iṣẹ́ rere wo ló mọ̀ mọ́ Rashidi kó tó wá ránṣẹ́ sí Rashidi kó wá jọba ẹ jẹ́ ká fura alábòsí lòun gan. Ìjàmbá ni wọ́n jọ fẹ́ ṣe fúnlùú Ìwó kólúwo tó dà wọ́n lédè rú ẹ jẹ́ ká fura sí àfáà. Jagunlabi dórí ọba tán kò sí káàdéhùn mọ́ nìjà wá dé ẹni tó rò póun ó lè máa kọ̀ńtúròlù ní tó bá dórí ọba Shehu ò mọ̀ pé eléwèlè ló ń gbé lọ́wọ́. Jagunlabi fi Shehu ṣàtẹ̀gùn dórí oyè tán àgùntàn jẹ̀gẹ́ tán ó dàgbà ẹ̀gẹ́ nù. A lè mẹ́kọ́ kúrò léwé ká tún tọ́jú ewé Olúwo jẹ mọ́ínmọ́ín tán ó sì déwé mọ́ínmọ́ín fẹ́ràn jẹ epo ẹ̀gúsí wá dohun tólúwo ọ̀fẹ́ jírí mọ́ àti Shehu àtolúwo ohun gbogbo wá di dàrúdàpọ̀. Ó ti wáyé kálukú àtẹ̀yìn ọmọ Ìwó ti létoko wípé Alhaji Shehu láti Ìlọrin ló gbógun àtọ̀tẹ̀ wọ̀lú Ìwó Shehu nílọrin tí ń pariwo Olúwo lórí afẹ́fẹ́ wípé Olúwo dáhùn ló kó yín sínú awuyewuye iná tí wọ́n jọ dá ní kọ̀kọ̀ ló ń jó wọn ní gbangba wàláì. Olúwo gbowó ní Saudi Arabia nítorí ẹ̀sìn mùsùlùmí kó lè tan ìrere ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá. Jagunlabi wá gbógun tàṣà àtìṣe wa ọba tí ń polongo ẹ̀sìn títún tagbó tí ń mugbó ṣẹ́nu Kùránì lọ́ba ti rí i ìṣẹ̀dálẹ̀ ọmọ Odùduwà ń bínú ìgbẹ́ arúnmọlẹ̀ dandan ni kí wọ́n bá Olúwo jà. Gbogbo bólúwo ti ń ṣe tó ṣe pálapàla rédèrèdè játijàti ránunràun adé Odùduwà tó kọ́kọ́ dé ló ń gbé ṣépè tó ń dààmú ẹ̀ ìbínú Odùduwà ló ń rí alálẹ̀ ò lè jẹ́ kírú wọn ó sinmi ẹ̀yin ọmọ ẹrú àtẹ̀yin ọmọ oyè tó gbádé ọba sórí ẹ̀ lè sinmi rírí wàhálà. Ṣé bí ẹnìkan náà la gbọ́ pé lọ mú Joseph Olóyèdé wálé láti Amẹ́ríkà pé kó wá jà Pẹ̀tùmọdù Chief Adérónkẹ́ lòun ń jẹ́ láti Mọdákẹ́kẹ́ afẹ́ṣe bẹ̀ẹ̀ fọ́ wọ́n lọ ń rẹ́ ìsọ́kọ̀tù sí wẹ́wẹ́ èwo ní ti sọ́kọ̀tù nínú pé afẹ́ṣe bẹ̀ẹ̀ fọ́ kí ló kan Mọdákẹ́kẹ́ láti lọ bá Pẹ̀tù wọ́ba ṣé torí pójó níṣòwò kòkó ní Pẹ̀tù ṣé yẹn ló jẹ́ ó kó Pẹ̀tù sí wàhálà. Ẹ̀yin afọbajẹ́ níwò ní Pẹ̀tù kí ni iṣẹ́ yín kí lẹ̀ ń ṣe
ṣé tẹ́ni pàtàkì kan bá ti lọ mú yàn wá pé kó wá jọba kò sí patẹ́ máa ń kó lórí ẹ̀ láti mọrú èèyàn tó jẹ́ kọ́ tìyín lówó kẹṣà àti gbowó ni ìṣòlè iṣẹ́ jàgùdà kọ̀ọ̀kan yín mọ́ kí babaláwo kí fá ẹ̀ sápò ṣé fáyín jẹ́ òótọ́ ni ṣe bí arínúróde ni fá ẹ̀dùn ọ̀nà lọ́jọ́ tí wọ́n mú wọn dé ṣé fáyín sì fọ́ọ́rẹ́ ṣé fá apẹ̀tù ló má pẹ̀tù ṣé ifá tí àkàlà kọ́ dá níjọ́ sílẹ̀ fi mú Jósẹ́fù ojoojúmọ́ ṣáá ní nǹkan bàjẹ́ ní nǹkan burú sí i ìgbà tí wọ́n dífá àkọ́kọ́ ní pẹ̀tù wọ́n ní Délé Amúsàn ní fá mú òun ní fá mú pé kó wá já pẹ̀tù mọ́dù a gbọ́ gbogbo wa là ń ṣe kùkù kẹ̀kẹ́ tí kálukú wa ń ṣèpalẹ̀ mọ́ tí wọ́n ń sọ fún Délé pé ilé yá torí pé Ilé Ifẹ̀ ló wà nígbà yẹn lórí rédíò Òkè Ìtasẹ̀ ló ti ń ṣiṣẹ́ nígbà náà ọjọ́ ń sún mọ́lé ìpalẹ̀mọ́ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ṣàdédé ni wọ́n ní fá ti pòǹdà wọ́n ní fá wọn lòun ọ̀fẹ́ Délé mọ́ wọ́n ní fá tún ti mọ́mọ́ oyè míì tuntun ọ̀rọ̀ apẹ̀tù wá dìbò lọ yàgò Délé fárígá Olóyèdé ọ̀gbà Joseph Olóyèdé pẹ̀lú gbogbo àwọn atọ́nà rẹ̀ wọ́n kóra wọn lọ bá Délé nílé wọ́n ní kó gbójú kúrò nípò baba ńlá wọn wọ́n ní kó sọ iye tó ti ná kí wọ́n ó fún un wọ́n ní ẹ̀yìn Olóyèdé lọ́ba Adéyẹyè Ọ̀ọ̀ni wà èèmọ̀ kí ni irú eléyìí o ṣebí wọ́n lẹ́ni tí kì í sọmọ ọba kì í dádé Délé yarí Amúsàn lòun lọmọ ọba tó yẹ kó dọba ó ní bẹ́ẹ̀ fẹ́ san bílíọ̀nù ohun ọ̀fẹ́ adé ọba lòun ń béèrè wọ́n bẹ Délé Amúsàn ò gbà àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ Délé Amúsàn fò sánlẹ̀ ó kú Délé kú kíkú tó kú ni wọ́n bẹ̀rẹ̀ ètò ìfinijọba kò kúkú sálátà kò mọ́ adédadé ẹni apè lájèjì ẹni tífá ò pè tífá ò mú orúkọ tí ò tiẹ̀ sí nínú orúkọ àwọn ọmọ òye kò sí nínú orúkọ àwọn ọmọ òye tí wọ́n dífá fún nígbà náà kó fẹ́ jọba ṣe la dédé gbọ́ Olóyèdé Jósẹ́fù pòun ní ọ̀jọba kẹsẹ́ tó jọba tán ni mo ti mọ̀ tí mo ti pa á lówe ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yá lẹ́yìn tó bá yá tó bá jódodo ládé ọba jẹ́ ìṣẹ̀dá ọmọ Oòduà apẹ̀tù ọ̀hún ń kọ́ Joseph Olóyèdé ọba àná ń kọ́ bóyá lẹ́tí ẹ̀gbọ́n níbí pọ́n ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n nílùú òyìnbó lọ́wọ́lọ́wọ́ ibi tó yẹ kó jọba sí ó ti jọba níbẹ̀ ó sì ti ń faṣọ péńpé roko ọba ohun tó dùn gbogbo ọmọ Ìpẹ́tùmọ́dù lónìí ní tẹni tífá mú lọ́jọ́ ọ̀hún táwọn alágbára tẹrí ẹ̀ mọ́lẹ̀ orílẹ̀ Ifọ̀ ṣé ẹ ti rántí àbẹ́ ìrántí mọ́ ọba tó dá baba oníbaba dọ̀bálẹ̀ níta gbangba ẹranko burúkú lòun ti ń bó baba oníbaba lẹ́gba àwọn ọba tó ríṣà ó sì nà lọ́rẹ́ tí wọ́n ń na ọmọ ẹ̀dá ènìyàn wọ́n ní olú ọmọ tó jẹ́ jàǹdùkú ọmọ onímọ́tò ló wáá fi jọba sórílẹ̀ kí wọ́n lè jọ mọ́ ta gbogbo ilẹ̀ onílẹ̀ nígboro àtoko ọ̀pọ̀ ni wọ́n jọ palẹ́kún wọ́n gbalẹ̀ lọ́wọ́ ẹlòmíì wọ́n sì gboko lọ́wọ́ ọmọ olóko ẹ wáyé ọba tọ́lọ́run ò pè tífá ò pè pé kó wá dádé tó fira rẹ̀ sípò àwọn ọmọ orílẹ̀ Ifọ̀ tó nílé tàlejò wọn ò lójú oorun lọ́dún tí jàǹdùkú ti jọba lórí wọn gbogbo ìlú pariwo síjọba ìpínlẹ̀ Ògùn kábíọ́dún ó tó dé ó yanu lẹ́nu pé gómìnà ìgbà yẹn ó kọtí dídí sẹ́bọ kò sẹ́ni tó mọ̀ bóyá gómìnà àgbà ọ̀hún kúkú ń gba rìtọ́ọ̀nù Ológundúdú dé o òòṣà tá a gbé lọ sọ́jà lọ tà tá a tún padà bá nílé Ológundúdú abánijàmọ́jẹ̀bi ẹni Jagunlabi tó dojú ogun tó gbórí ara rẹ̀ sínú àpò Ológundúdú kí ló dé tó tún dẹ́rù ogun bà wá ẹni àṣebá amúlòkó títún todò bọ̀ agbada gbóná tetítetí ẹbọra tí bọ́mọ láṣọ elégbèje àdó àyàkókò nàkí alágbára tí ń bara rẹ̀ lẹ́rù Ológundúdú òkòkò tí ó kò ẹjẹ́ mọ́lẹ̀ kò ṣeé lé bẹ́ẹ̀ bá lé ẹ mọ́ bá kò ṣeé bá tẹ́ ẹ bá bá ẹ mọ́ mu igi eléra ni kò ṣeé gbẹ́jọ́ ẹjẹ́ gbẹ́jù lẹ̀ a ṣẹ̀ṣẹ̀ ń sinmi ní ṣe la ṣẹ̀ṣẹ̀ ń nífọ̀kànbalẹ̀ lórílẹ̀ Ifọ̀ lọ́jọ́ tẹ́ ẹ ti bá wa mú un lọ láti wà nínú ìtura ìyẹn ọba orílẹ̀ la ń sọ ẹ jọ̀ọ́
gómìnà Abíọ́dún ẹ jọ̀ọ́ sà ẹ jọ̀ọ́ o ẹ mọ̀ jọ́ padà wá sórílẹ̀ mọ́ ká lè gbádùn lórílẹ̀ Ifọ̀. ṣé bẹ́ẹ̀ gbọ́ tó bá Jẹ̀gá tó gba 56 million lọ́wọ́ olójú kòkòrò obìnrin tó fẹ́ dolórí. ṣó yẹ ká bá rú Ọba Jẹ̀gá nídìí ìpọ́nmọ ọlọ́mọ lẹ́kúnjayé akúkú ti gbọ́ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀. Ọba Jẹ̀gá ò tẹ̀lé agirímẹ́ǹtì tí wọ́n jọ ṣe ló di wàhálà. ìlérí tó ṣe fọ́mọ ọlọ́mọ nílùú òyìnbó kó tó di pé wọ́n ṣègbéyàwó rárá ni pé gbogbo àwọn tó ti fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kódà tó bímọ fọ́ba ọba lòun ò ní fẹ́ wọn padà mọ́ ó lòun ò sì ní fáyà míì tuntun. ìyẹn gan-an làrẹ́jímẹ́ǹtì àtàdéhùn tí wọ́n jọ ṣe. ìyẹn ló mọ́ lórí ìlú òyìnbó túraká sọ́ba tó fi inú wẹnu tó bọ́ba dáwo. ìyẹn ló jẹ́ kó gbogbo owó iṣẹ́ ẹ̀ tó ṣe nílùú òyìnbó fọ́ba tó gbàgbé Èdùmàrè. ẹ̀yin tẹ́ Ológundúdú sọ̀rọ̀ àlùfàǹsà sọ́ba tọ́ba orílẹ̀ Jẹ̀gá bá ṣerú èyí fọ́mọ yín ńkọ́. Ọba Jẹ̀gá ó bọ́ sínú ìrìn àjò ọmọ ọlọ́mọ ọ̀pá lólúkúrúmuṣu. gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn ẹ sì dákẹ́ ẹ mọ́wọ́ lẹ́rán ẹ̀ ń wò. ẹ̀yin ọba aládé nípínlẹ̀ Ògùn tẹ́ ẹ jọmọ Odùduwà tó ṣe pàdé ìṣẹ̀ǹbáyé lẹ̀ ń dé tó ṣe pé lódodo Ifá Olókun ló gbé yín sórí ọba. ó yẹ kẹ́ ẹ yàgò fáwọn ọba olè ọba jìbìtì ọba ọ̀dájú tí wọ́n ń forí adé wọ́lẹ̀ẹ́lẹ̀. ẹ worú ọba Ọ̀wọ́ adé Aláàfin Ọ̀yọ́ tuntun òun gorí ìtẹ́ togun-togun tọ̀kọ̀tọ̀kọ̀. wọ́n de ládé tó ń bẹ́ bí ìgalà ó ń tọ́ bí òkòtó ó ń tọ́ bí olóǹtó ó dijú ó ń bẹ́ bí àkèré ó ń bárú Olúwo rìn. ohun òrọ́bá gidi bá rìn àjèjì lójú ni kò ríran. ọ̀rẹ́ wa Aláàfin Ọ̀yọ́ ọjẹ́ rọra ilẹ̀ ń yọ̀ àgùntàn tí ń bá járìn ọ̀dẹ̀ràn ìsọnù ni. àtolúwo àtàláàfin Ọ̀yọ́ wọ́n re Sókótó wọ́n ń bọ́ba Sókótó rèé dìtẹ̀. Aláàfin Ọ̀yọ́ gbọ́ Ọ̀wọ́ adé lọ́jọ́kọ́jọ́ ìran àwọn bàbá yín àtàwọn bàbá tó bí bàbá yín ó pẹ́ tí wọ́n ti gbà pọ̀ ní rìṣà ní bàbá la ṣe ń pe Aláàfin nígbàkejì òrìṣà. ẹ jẹ́ lọ rèé béèrè ìtàn. tẹ́ ẹ bá gbá ṣọṣọ lójú dandan ni kọ́wọ́ yín ó ṣoje pupa. tí labalábá yín bá ń kọlu gbó tí sì ń kọlu lẹ̀ ẹ jẹ́ sọ fún kọ́mọ́dìgbò lẹ́gùn. Aláàfin èwo ní sapá kakaṣó lórí ọba. Ọọ̀ni rìṣà lolódùmarè kó lé ayé lé lọ́wọ́ ọba tó bá fẹ́ pẹ́ lóyè kó bẹ̀rù àgbà. tí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo ká ẹ sọ pé Kúnlé yín ni Kúnlé yín ni. èmi Kúnlé Ológundúdú ọkọ sọ́jà ọkọ òṣèlú ọ̀kan ṣoṣo ọmọ líle tó dùn àbí irun mọ́lẹ̀ ní pèdè àrà.